Praise the Lord. Let somebody shout hallelujah. Let somebody shout hallelujah. We give glory to God this morning for His faithfulness over our life, for making us to be alive this morning. Let's raise up our voices and begin to appreciate God. We are Graceland Apostolic Fire Ministry, and today is the second Wednesday of 7 Shiloh prayer meeting. Mercy has prevailed, and we are here to reveal Jesus, to restore hope, and to release destiny. And I pray for somebody watching me all over the world, in any location where you're watching from. The Lord will restore destiny. The Lord will restore your hope. Amen. In the name of Jesus. Amen. And your destiny shall be released. Amen. This season, in the name of Jesus. Amen. Let's raise up our voice and begin to appreciate God. And then we thank you this morning for making us to be alive Worship till you, today. Lord. Lord, we Father, worship you. We thank you. Begin to appreciate Him. Begin to bless His name this morning. No one like Him. No one can be compared to God. He is the ancient of days. The I am that I am. The Lion of the tribe of Judah, the lily of the valley, the one who is, the one who was, the one who is to come. Begin to bless Him this morning. Tell Him His worthy. Thank Him for His faithfulness. Thank Him for protection, for preservation, for provision. Thank Him for cleansing. Thank Him. Appreciate our God this morning. Bless God this morning, our God this morning. In Jesus' name we pray. Amen. Give thanks to the Lord for His mercy and all there forever. The Lord that is full of mercy, and His mercy endureth forever. Begin to appreciate Him. Begin to say, Daddy, I thank you because your mercy endureth forever. Begin to bless Him for His mercy, because we have been today the day of mercy, because we are going to receive His mercy abundantly this morning. Begin to bless His name. Begin to appreciate Him. No more. Olúwa ṣe fún àánú ló dúró. Olúwa ṣe fún àánú ló ayé wa. Àánú Olúwa ní pé àpò parun náà. Àánú rẹ̀ tó kí n dá ọmọ tó fún àwọn lọ́wọ́. Begin to bless Him for His mercy. Thank you for your mercy, Lord. Thank you for your mercy, Lord. That is so abundant. Your mercy that you have shown unto us for us to be alive today. In Jesus' name we give thanks. Let's pray this morning all of our sins and iniquity that may hinder our prayer this morning. That God will forgive us. That God will have mercy upon us and forgive us of all sins and iniquity. Open your mouth and pray. That we pray this morning that will forgive us of every sin and iniquity. Lord, we pray that you forgive us all our sins, all our iniquity. Lord, forgive us in Jesus' name. In the name of Jesus. Lord, let your blood wash on the cross of Calvary to wash us clean. The blood will shed on the cross of Calvary. Let it wash us clean. Let it saturate us. Let it sanctify us. In Jesus' name we pray. Amen. So pray this morning, Lord, let your mercy prevail over my life. Lord, come down with your mercy. Let the rain of your mercy fall over me and cleanse me of every sin, of every guilt, of every sin. Let your rain of mercy fall over me. Open your mouth and pray. Father, in the name of God, we pray that you will rain mercy upon us. Let your rain of mercy fall. Let your rain of mercy fall over our life in the name of Jesus. Let your rain of mercy fall, Lord. Let your rain of mercy fall upon us. In Jesus' name we pray. Right now, let's go to praise and worship. And I pray that God will bless you as we are praising and worshiping God this morning. And the Lord will make His mercy to prevail over your life, over your situations, over every circumstance of your life. In the name of Jesus. Amen. In Jesus' name we pray. Amen. Hallelujah. Hallelujah. Praise the mighty Jesus. Hallelujah. The Lord is good. Hallelujah. The Lord is good. All the time. The Lord is good. All the time. Let's begin to appreciate God. He's the King of Kings, the Ancient of Days that never change. Let's say, Daddy, we thank you. We give you glory. We give you honor. You are the Alpha and the Omega, the beginning and the end. The I am that I am. Daddy, we worship you. We give you glory. We say you are worthy to be worshipped. You are worthy to be praised. Let's rise up on our feet and begin to praise God. Let's begin to worship Him.
is the ancient of days that never change. He is the Lion of the tribe of Judah. He is the I am that I am. He is the one that kept us alive up to this present moment. There is no other life aside from the life that God has given to us. Let's begin to wave our hands to Him. Let's say we thank you, Lord. Lord, we give you all the glory. We give you honor. We give you all the glory. We give you honor. We give you all the glory. We give you honor. We give you all the glory. We give you honor. You are awesome in this place, mighty God. You are awesome. You are awesome in this place. Our Father, you are worthy. You are worthy of our praise. To honor you, our love we raise. You are awesome in this place, mighty God. Glory of God, beautiful King, excellent God, I bow before your throne. Glorious God, beautiful King, excellent God, I bow before your throne. Let somebody shout hallelujah. Hallelujah. Let's give Jesus a shout hallelujah. Hallelujah. Let's take our hands. Bébí balẹ̀ gbẹ̀rún àwọn òṣèjèsùn òṣè. Oyin olùgbàlà òṣèjèsùn òṣè. Ògo Ọlọ́run ọ̀gá mi òṣèjèsùn òṣè. Ìṣẹ́gun oore rẹ̀ ó ṣeun o. Bébí balẹ̀ gbẹ̀rún àwọn òṣèjèsùn òṣè. Oyin olùgbàlà òṣèjèsùn òṣè. Ògo Ọlọ́run ọba mi ò ṣe Jésù ṣe ìṣẹ́gun lóde rẹ̀ ó ṣe wo yóò bá ìdílé tó yóò bá ìdílé tó alágbèrè yóò bá ìdílé tó yóò bá ìdílé tó àgbẹ̀gbẹ̀ yóò bá ẹ̀ka wọn tó ṣe ayé lẹ́tọ̀ máa lè ọba ló dá wa sí àwọn máa rìn lọ. Ẹ bá wọ̀ yín lókè àwọn lókè. Hallelujah. Ayé lẹ́tọ̀ máa lè ọlọ́dẹ kíkà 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 ọba tó lọ wá tó ilé ìyẹn bí ọ̀gá bàbá àwọn máa rìn lọ. Ariwo dáàbì ó bá ẹ ó dáàbì ó bá aleluya kápọ̀ ìṣe pẹ́lú bàbá rẹ̀ ṣe kọjá kápọ̀ ìṣe aleluya ẹ ariwo dáàbì ó bá ẹ ó dáàbì ó bá yóò bá ní gbàgbà yóò bá ní gbàgbà yóò bá ní gbèrè yóò bá ní gbèrè yóò bá ní fẹ́ ẹ wọ́n fẹ́ yóò bá ní fẹ́. Oga oga oge, oga oga oga, oga oga oge, oga oga oga. Ẹ pariwo dáàbì yóò bá ẹ o dáàbì
Somebody
I say, my daddy. I say, my kids are everywhere. Give you my time, give you my hands, give you my sister, give you my honor. We give you glory, honor, power, majesty. You are the Lord, forevermore. Jehovah, hallelujah, hallelujah. We give you glory, honor, power, majesty. You are the Lord, forevermore. You are great, yes, you are. For his faithfulness in our life this morning. Thank you, Father. Today is a day of mercy. Yorùbá gbàgbọ́ pé ọjọ́ Wednesday jẹ́ ọjọ́ àánú. Ẹnìkan sì ń gbọ́ mi gbogbo àgbáyé láàárọ̀ yìí, ó máa rí àánú gbà. Mo ló máa rí àánú gbà. Mo ní àánú máa boyún ayé rẹ̀. Ní gbogbo ibi tí ogun ti ń gbéra ga sí ọ. Ní gbogbo ibi tí ogun ti ń jà ọ́. Ní gbogbo àwọn ìlàkọjá rẹ gbogbo lórúkọ Jésù àánú ló máa borí. I said mercy will prevail. Over every circumstances, over every challenges of your life, over every difficulties in your life, mercy of God will prevail. I said mercy of God will prevail. In the name of Jesus. We have a lot of prayer to pray this morning, and I want us to be ready to pray. And I pray for all our online viewers. I pray for you that mercy will prevail over that issue in your life in the name of Jesus. Amen. Those who are watching us all over the world, those who are watching and those who will be watching it later, I pray the mercy of God shall prevail over your life. Amen. In the mighty name of Jesus. Amen. In the mighty name of Jesus. Amen. We welcome all our online viewers. We pray that the same power that is here, present here to heal and to deliver, will touch you where you are, and your own blessing shall be transmitted to you through these airwaves in the name of Jesus. Amen. There is no distance in the realm of the Spirit. I pray that nothing will delay your own miracle this morning in the name of Jesus. Amen. Fún ẹ tó bá lè gba àdúrà ń gbà ọgbà iṣẹ́ ń gbà. Someone said, if there is any man to call unto the Lord to pray, there is God in able to answer. If there is any man to pray, there is God in able to answer. So we are here to pray this morning, even in this same Wednesday, and I pray that God will surely answer us in the name of Jesus. Amen. There was a time that a bar joint was built in front of a church. One call ilé ọtí. Beer parlor, see what church number come. So, and this beer parlor was stopping the church of God from growing. And no, they faced
each other. And the church now pray. And the church now pray that this beer joint should be closed down. So they began to pray. And they declare a 7 days fasting and prayer. And they pray. And God answered their prayer. And suddenly, this bar parlor catches fire. It's not about Bina. So that's what I'm going to do. So, if you're about Dokanle, the beer parlor burnt down. To the side, you can't see anything out of it. And the owner of that beer parlor now went to the court to sue the church. They are the one that burnt his beer parlor. They are the one that burnt his beer parlor. They are the one that burnt his beer parlor. And as he sued the church, they got to the court. The church now said, we are not the one that burnt it. But the beer parlor owner said, it's the church that burnt it. And the church said, we are not the one that burnt it. So the judge just said, I don't know how to do the judgment. Because the church didn't believe that they are the one that burnt it. And the owner of the beer parlor believed that they are the one that burnt it. So what is my take? Ẹni tó ní beer parlor yẹn gbàgbọ́ pé Ọlọ́run gbọ́ àdúrà. Hello? Ẹni tó ní beer parlor yẹn gbàgbọ́ pé Ọlọ́run gbọ́ àdúrà wọn tó ń gba àdúrà. Ṣùgbọ́n àwọn tó ń gbàdúrà gbàgbọ́ Ọlọ́run tó gbọ́ àdúrà. So judge yẹn ní òun ò lè dẹ́jọ́ nítorí pé ẹni tó ní beer parlor gbà pé Ọlọ́run ti gbọ́ àdúrà wọn. Ṣùgbọ́n àwọn tó gbàdúrà wọn ní wọn gbàgbọ́ pé Ọlọ́run gbọ́. Kí ni mo fẹ́ fẹ́ wọ́n ni pé ẹja gbàgbọ́ pé Ọlọ́run máa ń gbọ́ àdúrà. Láàárọ̀ yẹn nìkan ń wò mí Ọlọ́run máa gbọ́ àdúrà rẹ̀. Mo ní ọ̀run máa gbọ́ àdúrà rẹ̀. Mo ní ọ̀run máa gbọ́ àdúrà rẹ̀. Mo ní ọ̀run máa gbọ́ àdúrà rẹ̀. Ẹ gbàdúrà ohun tí mo ń fi omijé wá kiri tó wà lọ́wọ́ ènìyàn. Ọlọ́run fi àánú gbà fún mi lọ́wọ́ ẹ̀ láàárọ̀ yìí. Gbogbo tí mo fi omijé wá kiri tó wà lọ́wọ́ ènìyàn. Láàárọ̀ yìí Ọlọ́run fi àánú gbà fún mi. Whatever I'm looking for with tears that is in the hand of man, let your mercy collect it for me this morning. Open your mouth and pray. Gbogbo tí mo fi omijé wá kiri èyí tó wà lọ́wọ́ ènìyàn. Ọlọ́run yìí Olúwa fi àánú rẹ̀ gbà fún mi. Gbogbo tí mo fi omijé wá kiri tó wà lọ́wọ́ ènìyàn. Ní orúkọ tí jẹ́ ká lọ́wọ́ fàánú gbà fún mi. Fàánúgbà àdúrà kéde nìyẹn ẹ ṣàdúrà yẹn o yẹn gbàgbé gbogbo tí wọn fi ayé àti omijé wá kiri èyí tó wà lọ́wọ́ ènìyàn ló fi àánú rẹ̀ gbà fún mi Màsáìdà Kapoli Maskanta Yirua Beketele Gedebos Lorubi Kaidanaga Bosketeria Kahali Kantoma Mesudi Kapretia Nekanto Sufiria Gambalia gbogbo tí wọn fi omijé wá kiri tó wà lọ́wọ́ ènìyàn Olúwa fi àánú gbà fún àwọn yẹn àánú rẹ̀ fi gbà fàánúgbà mo fẹ́ kẹ́ ẹ fọkàn sí àbá yẹn I want to put your mind into that prayer whatever I'm looking for with tears that is in the hand of man let your mercy collect for me this morning let your mercy collect it for me this morning gbogbo tí mo fi omijé wá kiri tó wà lọ́wọ́ ènìyàn lára yìí Olúwa fi àánú gbà fún mi fi àánú gbà àórí Màsáìdà Kapoli mi ò mọ tó ń fi ẹkún wá kiri mi ò mọ tó ń fi omijé wá kiri èyí tó wà lọ́wọ́ ènìyàn lára yìí àánú máa gbà fún ọ àánú gbà in the name of Jesus. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Ẹ gbàdúrà yìí, Olúwa jẹ́ kí àánú rẹ̀ ó sọ̀rọ̀, kó sì borí lórí ibi tí ìdájọ́ ti ń kéré ayé mi. Ìdájọ́ kẹ́ lórí ọ̀pọ̀lọpọ̀. Ṣùgbọ́n láàárọ̀ yìí, àánú máa borí. Àánú sì máa sọ̀rọ̀ fún ọ. Let your mercy speak and prevail. Over everywhere the judgment is crying over my life and my family, over my ministry, over my destiny. Anywhere the judgment has been crying, anywhere the voice of judgment has been louder than the voice of mercy. Lord, let your mercy prevail. Let your mercy prevail. Gbogbo ibi tí ìdájọ́ ti ń kẹ́rẹ́ ayé mi, gbogbo ibi tí ìdájọ́ ti ń kẹ́rẹ́ ayé mi, lọ jẹ́ kí àánú rẹ̀ ó sọ̀rọ̀ fún mi kó sì borí. Ó yá àdúrà. Ẹ̀rí ọ̀páìdà sí i. Mo ní tí ìdájọ́ ti ń kẹ́rẹ́ ayé mi,
Let your mercy speak for me and prevail over everywhere the judgment is crying over my life. In any area, in anywhere the judgment has been crying over my life, let your mercy speak and prevail. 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 Begin to pray, begin to pray. I'm not sorry. Calma, Santa Livapolia. My Rika Poida Setuma Caponi Vasata. Yinda Caponi and the Kenya Satoya Makapo. Let your mercy speak for me and prevail. In the mighty name of Jesus. Robaka Pasataya. Let your message speak for me. Wherever there is judgment, any area where judgment has been cried, where judgment has been pronounced against my life and ministry and my marriage, let your mercy prevail. Let your mercy prevail. Let your mercy prevail. We are praying about the prevailing power of God's mercy this morning. Yareke Poseteria. Lepo Pazataya Yanda Reketo Masaida Capelia Basatali Mako. Ledu Mosaida Capori Basitalia Gakamoski. And Ludia Cantaria Bojuale. Let your mercy prevail. In the name of Jesus. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Ẹgbàdúrà àánú tí ọmọ ológo mi ò fi ní di ọmọ olófo. Olúwa fi bẹ̀mí láàárọ̀ yìí. Àánú tí ọmọ ológo mi ò fi ní di ọmọ olófo. Láàárọ̀ yìí Olúwa fi àánú yìí bẹ̀mí wò. The message that will not make my glorious shine to become a non-entity shine. The mercy that will not make my glorious shine to become a non-entity shine. Lord, bestow that mercy upon me this morning. Mo fẹ́ gbogbo yóò gbàdúrà àánú tí ọmọ ológo mi ò fi ní di ọmọ olófo. Láwọn yìí Olúwa fi bí ayé mi àdúrà. Ní orúkọ Jésù. Àánú ńlá tí ọmọ ológo mi ò fi ní di ọmọ olófo. Ní orúkọ Jésù láti bẹ̀mí wò. Fi bẹ̀mí wò. Àánú ńlá tí ọmọ ológo mi ò fi ní di ọmọ olófo. Lẹ́ni ọdún àánú. Fi bẹ̀mí wò. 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 Káwọ́ra bá ṣe talẹ̀ bá kúrẹ̀. Masida katale boshika pori basa. Edika pone legedeke puri basaida. The mercy of God that will not make my glorious shine to become an entity, to become a mere shine. Lord, you bestow it on me. Bestow it on me. Bestow it on me. In the name of Jesus. In Jesus' name we pray. Amen. Bí àgbà yẹn bá ní ìtumọ̀ sí ọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ológo ní oṣù tó ti di ọmọ olófo torí pé àánú ò darapọ̀ mọ́ àjò wọn àkàìmẹ́yà ọmọ ológo tó lọ sí òyìnbó tí wọ́n padà wọ́n lọ́wọ́ òfo ọmọ ológo sì ni wọ́n àkàìmẹ́yà ọmọ ológo tó kàwé wọ́n gboyè wọ́n gba gbogbo ìràwọ̀ ṣùgbọ́n wọ́n di olófo gbẹ̀yìn torí pé àánú ò darapọ̀ mọ́ ìrìnàjò wọn torí pé àánú ò borí fún wọn ṣùgbọ́n àwa tí wọ́n wò lárọ̀ yìí àti gbogbo tó ń wò mí online lórúkọ Jésù ọmọ ológo rẹ òní di ọmọ olófo. Mo ní ọmọ ológo rẹ ní ọmọ olófo. In the name of Jesus. Ìjà kékeré ìwé nígbà kejì àánú tí ọmọ ológo mi ò fi ní di ọmọ olófo láwọn yìí Olúwa fi bẹ̀ mí wò. The mercy that will not make my glorious shine, my enviable glorious shine to become a non-entity and a useless shine. Lord, let that mercy visit me this morning. Open your mouth. Àánú tí ọmọ ológo mi ò fi ní di ọmọ olófo ní orúkọ Jésù. Olúwa fi bẹ̀ mí wò. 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 Àánú tí ọmọ ológo mi ò fi ní di ọmọ olófo. Olúwa fàánú bẹ̀ mí wò. Àánú gbóyè gbàdúrà. Lẹ́nu ọdún àánú mo bẹ̀rẹ̀ fún àánú. Àánú tọ́mọ ológo mi ò fi ní ọmọ olófo. Mo bẹ̀rẹ̀ fún àánú yìí. Fi bí ayé mi wò. Yes. Èrè àkàpọ̀
skia lè yẹn lò skia. Àánú tí ọmọ ológo mi ò fi dọ́mọ olófo. Ní orúkọ Jésù bí ayé mi wò. Pray, talk to God. Talk to God. The mercy that will now make me that I'm a glorious child to become a non-entity child, to become a useless child. Lord, use that mercy to bestow it upon me this morning. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Lord, talk about this worship me now online. That your life is crying of lifting. And I pray the mercy of God shall lift you up this morning. Amen. Olùkọ́ ẹnìkan wò lọ́wọ́lọ́wọ́ ayé rẹ̀ sọ fún ìgbédìde. Lọ́rọ̀ yìí ọ̀run sì máa fi àánú gbé ọ̀dẹ̀ lórúkọ Jésù. Ẹ jẹ́ gbàdúrà wá pariwo Olúwa ayé mi sọ fún ìgbédìde. Fi àánú gbé mi dìde. Togotogo. Ayé mi sọ fún ìgbédìde. Fi àánú gbé mi togotogo. Lord, my life is crying for elevation, for lifting. Lord, use your mercy to make me rise. My life is crying, my destiny is crying of rest. Let your mercy make me rise and be lifted. Open your mouth and pray. My life is crying and based on my ministry is crying of lifting, of rest. Let your mercy make us fast. By your mercy, lift me up. By your mercy, let me be lifted. By your mercy, God of mercy this morning. Ayé mi sọ pé ìgbẹ́nìde Olúwa fàánú gbé mi dé tòkótòkó fàánú gbé mi dé fàánú gbé iṣẹ́ mi dìde fàánú gbé ayé ọmọ mi dìde ayé mi sọ pé ìgbẹ́nìde Olúwa fàánú gbé mi dé tòkótòkó Olúwa fàánú gbé mi dé tòkótòkó. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Ẹ gbàdúrà méjì sọ pé ẹ gbọ́ Ọlọ́run àti mọ̀ gbàdúrà ẹ pariwo ayé ti dá mi lẹ́bi Olúwa fàánú dá mi láre. Ogun ilé bàbá mi ti dá mi lábí Olúwa fàánú dá mi láre gbogbo ibi tí ẹ̀bì àti ẹ̀gún ìná ti dá mi lábí láàyè Olúwa fàánú rẹ̀ dá mi láre. Dábàá yọ mẹ́ni ọmọ ìdílé ní ogun ilé wọn ti dá wọn lẹ́bi wọ́n ní wọ́n jẹ̀bi torí pé ọ̀nà wọn sí ohun tí bàbá wọn ń sìn mọ́ ẹbọ tó gbogbo òṣèlú tó ń gba ẹbọ ìwọ ló gba Jésù. O pa ewúrẹ́ fún mọ́ o pa ajá fún mọ́ wọ́n mú kí ẹ̀gún ilé yẹn kó dá ọ lẹ́bi wọ́n mú kí òrìṣà ìdílé ó dá ọ lẹ́bi. That is, many families have been condemned. They have been condemned because you are now in Christ and the sacrifice that your forefathers are giving to the idols of the father's house, they are no more given to them. So you have been condemned in the court of the idols of your father's house. That is, the way they used to worship them, you don't worship them again. So you have been condemned. And the judgment has been passed over your life. That you will not rise. That you will not make it. But by the mercy of God this morning, I pray, the mercy of God will set you free. Amen. The mercy of God will set you free. Amen. The mercy of God will prevail over you. Amen. Over your life, over that evil judgment. The mercy of God shall prevail. Amen. In the name of Jesus. Amen. When you have the dua, ayé ti dá mi lábí.
ogun lé bàbá mi ti dá mi lẹ́bi Olúwa fi àánú dá mi lẹ́bi àdúrà. Lord, the world has condemned me. They have passed their judgment against me. The idols of my father's house, the battles of my father's house has condemned me, and they have passed their judgment over my life. But let your mercy prevail. Let your mercy set me free. Let your mercy set me free. By your mercy, Lord, set me free. Kariba Santa. Let your mercy set me free. My kotiane haijane ke koma Santa Fidia. Rekwale yebia satiake mevua. Eletika Fidia. Ibarekia genes. Edenete elia kadavi. Baorwa shiakataha. Let your mercy set me free. Fiano damilabe. Gbogbo ibitio ati damilabi. Gbogbo ti promotion ati damilabi. Jẹ́ àánú damilabi damilabi. Àánú fi damilabi. In the name of Jesus. In Jesus' name we pray. Amen. In Jesus' name we pray. Amen. Ọmọbìnrin kan wọ́n gbàgbọ́ ó gbàdúrà gan lórí òkè. Wọ́n pàdé wòlíì kan wòlíì ní kó ló máa gbàdúrà fún òrìṣà ìdílé wọn tó dá lẹ́bi pé ohun tí wọ́n ń fún òrìṣà ìdílé wọn sọ pé wọn ò fún mọ́ ó wá ní kò sẹ́ni nínú ìdílé wọn tó máa lọ́kọ lẹ́ni yẹn ti kàwé ó lọ Amẹ́ríkà ó kàwé ó dé Nàìjíríà ó ti pé 40 years 45 kò lọ́kọ inú fún ti lórí ẹ̀ wọn kò sí ọkọ ó dẹ̀ mọ̀wé olówó lọ́wọ́ lọ́kọ̀lọ́kọ̀ tó ó wá rẹ̀ sílẹ̀ ó wá lórí ìpolówó gbàdúrà wọ́n ní àwọn ní lọ gbàdúrà kí àánú dá sí ọ̀rọ̀ ẹ̀ pé òrìṣà ìdílé wọ́n ṣe kí ni ó ti dalẹ́bi ó sọ pé ó jẹ̀bi ẹ̀ ó dẹ̀ jẹ̀bi ẹ̀ lóòótọ́ torí wọ́n ti bàbá àbáyé ti bọ́ọ̀ṣẹ̀ ìjàmbájẹ̀ mọ́ pé wọ́n dẹ́díkéètì ẹ̀ fún òrìṣà yẹn pé yóò máa wá o lọ́dọọdún o láti máa fún ọ ní nǹkan báyìí láti máa ta ìgbésẹ̀ lórí oníṣẹ́ bẹ́ẹ̀ ni olófin tì wọ́n lẹ́yìn òun wá dẹ́kọ̀ọ́ ó wá lọ gbàgbé Jésù. When you are born again, you still need to pray very well and pray about your foundation and do deliverance so that you can make it. Hello? Hi. So, one of my brothers fear àánú dá mi láre. Ó ṣe àpèrè fún àánú. Àánú tó ló ti jẹ̀bi ẹ lóòótọ́. Ó jẹ̀bi ohun tí wọ́n sọ fún. Ṣùgbọ́n nígbà tó gbàdúrà dẹ́kun láti tán, òrìṣà yẹn wá ó lóun ti yọ orúkọ tiẹ̀ kúrò láàrin wọn. Pé òun fàyè gbà á láti lọ mú àyànmọ́ rẹ̀ ṣẹ. Òun fàyè gbà á láti lọ ṣe rere ẹnìkan wà bí láàárọ̀ yìí àtàwọn tó ń gbọ́ mi online lórúkọ Jésù òrìṣà ìdílé máa yọwọ́ lọ́rọ̀ ẹ̀ ẹ̀gún ìran yín máa yọwọ́ lọ́rọ̀ ẹ̀ gbogbo ibi tí wọ́n ti fàyè gbà ọ́ ṣe rere láàárọ̀ yìí lórúkọ Jésù Kristi ó yá kan yọwọ́ lọ́rọ̀ ẹ̀ ọ̀run kó fàyè gbà ọ́ àánú kó gboyún ayé ẹ̀ tú àdúrà yẹn gbà gbogbo ibi tí òrìṣà ìdílé wa pẹ́ ilé bàbá mi ti dá mi lẹ́bi olùwà fàánù lábẹ́lá rẹ̀ bẹ́ẹ̀ kí àánú borí ó yá àdúrà. Rakato sete yìí bá di akẹ́kọ̀ọ́ máa sí ẹ̀bùn onídàálẹ̀ maskeria fatia gbogbo ibi tí òrìṣà ìdílé bàbá mi ti dá mi lẹ́bi gbogbo ibi tí àìgún ẹ̀ ti dá mi lẹ́bi gbogbo ibi tí ẹ̀pẹ̀ ìlà ti dá mi lẹ́bi gbogbo ibi tí májẹ̀mú ìmùlẹ̀ ilé bàbá mi ti dá mi lẹ́bi jẹ́ kí àánú dá mi lárọ̀ yìí jẹ́ kí àánú borí jẹ́ kí àánú borí jẹ́ kí àánú borí ohun tí bàbá mi ti ṣe tọ́jà lẹ́bi ohun tí bàbá ṣe tọ́jà lẹ́bi ohun tí àwọn ìyá mi ti ṣe tọ́jà lẹ́bi jẹ́ kí àánú borí jẹ́ kí àánú dá mi láre jẹ́ kí gbọ́kú làbẹ́ àjàgà yìí àjàgà tí wọ́n gbé sí mi lọ́rùn kan níbi òní bọ́nú ẹ̀ fi àánú yọ mí lábẹ́ kàhámà ṣáìdá gàbàgàbà gbogbo àjàgà ìpìlẹ̀ gbogbo àjàgà yẹn náà lórúkọ Jésù fàánú yọ mí bẹ̀ in the name of Jesus yes. gbogbo àjàgà yẹn Olúwa fàánú yọ mí fàánú dá mi láre lórúkọ Jésù Olúwa fàánú dá mi láre in the name of Jesus save me with your mercy in the name of Jesus. Jésù Olúwa wa. Mo fẹ́ kí gbàdúrà yìí mo gbàdúrà lóru gbàdúrà tí mo pè fún mo ti gbà lóru àánú tó borí ẹ má ṣàánú fún mọ́ àánú tó borí ẹ má ṣàánú fún mọ́
tí ó mọ kí gbogbo èèyàn máa ṣàánú fún ọ lára yìí o máa rí àánú rẹ gbà. Mo lọ máa rí àánú yẹn gbà. The mercy that prevail over what the enemy have said that they should not have mercy upon you anymore. That will make everyone to be having mercy on you. Receive that mercy this morning in the name of Jesus. Amen. Receive the mercy this morning in the name of Jesus. Amen. When you get better tomorrow, I am not body Emma Shano for me. Take when you offer my Shano for me. Like you all get it, but we are Jadi amiba maskaile kopali gaspia. Ibaria da dikota yas. Iga like Thomas Kapoya. Amudo poria mashanu fumo. Di orúkọ jadi amiba. Jeriba. The mercy that prevail over the word of man. The mercy that prevail over the contrary word of man. Lord, bestow it on me. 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 Kari masakaya makapoli basaida. Meleke te yinka tanda kapoli basalia. Yinka poli basetoria. Arugo poli mashano fu. Jeriba. Just Oluwa. Amen. Let's pray the last prayer in this section. Online. I want everybody to pray this prayer and those who are watching online. Until mo kí gbogbo ènìyàn mọ̀ pé àánú ti bolú ayé mi. Olúwa kò lé mi lọ́wọ́. Until mo kí gbogbo ènìyàn ó mọ̀ pé nítòótọ́ wọ́n ní lẹ́nu ayé àánú ti bolú ti rí àánú gbà. Olúwa kò lé mi lọ́wọ́. What will make everyone to know that surely mercy has prevailed over my life. Lord, release upon me this morning. Release it into my hands this morning. What will make people to say, no, of surely this man has received mercy. Mercy has prevailed over his life. Lord, release that thing to me this morning. Carry my side. Anyway, Baba Olúwa lọ, a ní ohun ti rí àánú gbà. Kì í ṣe nípa ìwé, nípa gíga kọ́, nípa ọgbọ́n kọ́, nípa agbára kọ́, nípa ẹ̀bùn tó ní kọ́, àmì àwọn tó lẹ́bùn tí kò rí àánú gbà, àmì àwọn tó kàwé tí kò rí àánú gbà. Ṣùgbọ́n bí wọ́n bá ti rí àánú gbà tí àánú bá ti borí fún ọ, gbogbo èèyàn dáná wọ pé nítòótọ́ nínú ayé arákùnrin yìí àárẹ̀ o àánú ti borí. Ni aile ke pori ba saile ka jana ka siada ka pori ali inji ka pori satal onti o mo ki gbogbo ènìyàn sọ pé nítòótọ́ mo ti rí àánú gbà ìṣẹ̀dá gbogbo ènìyàn ó yá kó lé mi lọ́wọ́ àmín for Jésù tí o mo ki gbogbo ènìyàn sọ pé nítòótọ́ mo ti rí àánú gbà pé àánú ti borí fún mi Olúwa jẹ́ ìgbà kó lé mi lọ́wọ́ kó lé mi lọ́wọ́ ohun tá a fi sọ pé tòótọ́ iṣẹ́ ajé ìgbésílẹ̀ apostolic family ti rí àánú gbà
sọ̀rọ̀ fún. Olúwa jàre. Olúwa Yọ̀ǹda ẹ̀. fún mi. Yọ̀ǹda ẹ̀. Yọ̀ǹda fún mi. Yọ̀ǹda ẹ̀. Yọ̀ǹda ẹ̀. Ṣáàrì ma sẹ́. Rebeketi yakabọ̀ ni ma sẹ́. Olúwa kà mí mọ́. Malekete mo sọ pa. Yọ̀ǹda ẹ̀ fún mi. Ohun tó máa mú kí òun ní ọjọ́ mo ti ní àánú gbà. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Lẹ́ni ọjọ́ àánú. Gẹ́gẹ́ bí ọmọ àánú. Olúwa yọ̀ǹda ẹ̀ fún mi. Fàánú yọ̀ǹda ẹ̀ fún mi. Àánú ni mo béèrè fún àánú lẹ́sẹ̀ yìí àbá. Olúwa fàánú yọ̀ǹda ẹ̀ fún mi. Olúwa fàánú yọ̀ǹda ẹ̀ fún mi. Fàánú yọ̀ǹda ẹ̀ fún mi. Orí abasi aleke dina mo santori ka peri adabọ. Lójú gbogbo ènìyàn. Lójú fúri àánú. Lójú gbogbo àwọn ènìyàn. Wọ́n tó fi àánú jẹ́ káfíńdì wò. Olúwa fàánú gbé ayé mi wò. Fílẹ̀ mi wò. Fàánú pé mú kí àwọn ti ní orí gbà. Lórí ẹni sẹ́fù. Bí ogun bá ti ní ìwọ̀n tó àánú borí. Bí ogun dáfídì ti pọ̀ tó àánú borí. Bí Sọ́ọ̀lù ti gbógun ti tó àánú sábà borí. Jésù yọ̀ǹda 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 ó bá kọ́ lẹ́bi lọ́wọ́. Mayi ni kí kóri ma sí alẹ́ kejì àná sáyà ká kóri ma sá. O tí o ma kí mo pẹ̀lẹ́ nínú ọkọ̀ tí bí àánú gbà. O bá kọ́ lẹ́bi lọ́wọ́ kọ́ lẹ́bi lọ́wọ́ kọ́ lẹ́bi lọ́wọ́ kọ́ lẹ́bi lọ́wọ́. Ṣé ìbẹ̀rẹ̀ thank you my father. In Jesus' name we pray. Amen. You are blessed in Jesus' name. Amen. You are blessed in Jesus' name. Amen. Mercy has prevailed over your life in the name of Jesus. Amen. The mercy of God has prevailed over you in the name of Jesus. Amen. Of a surely I know you are praying. I know you are enjoying the prayer. Yes. And I know by before the end of this program, before the end of this 7 Wednesday Shiloh prayer meeting, you will have testimony. Amen. You will have testimony. Amen. That which will make people to say, of a surely mercy has prevailed over your life. Receive it in the name of Jesus. Amen. That which will manifest in your life. That people will say, surely this daughter, this son, this man, this woman has received mercy. Receive that blessing in the name of Jesus. Amen. In the mighty name of Jesus. Amen. Let me say, God bless you. I want to speak to us very short in the word of God, and I need people that will help me to type it out. And as I'm doing so, God will bless you in the name of Jesus. Amen. So let everybody online begin to share that video on your wall, share it to many groups that you belong to, and the Lord will surely bless you in the mighty name of Jesus. Amen. Let's look at the book of Jeremiah. Jeremiah chapter 42. Verse 7 to 12. Jeremiah 42, verse 7 to 12. I read it in English and or actually in English, because of those who are watching us online. It said, and it came to pass after 10 years. After what? 10 years. 10 years. They are talking about the children of Israel. They offended their creator. They offended God, and the Lord raised an enemy against them to beat them, to suffer them. I don't know how many years you have been suffering. I don't know how many years you have been in lack and want. But this morning, mercy shall prevail for you. Amen. Mercy will prevail over your life. Amen. So for 10 years, the children of Israel, they were in trouble. For the mewa, I must say one no one láti dààmú. Wọ́n dẹ́ṣẹ̀ sí Ọlọ́run. Wọ́n ṣe ohun tí ò tó lórí dá wọn. Ṣùgbọ́n Ọlọ́run wá yọ̀ǹda wọn fún àwọn ọ̀tá wọn láti pọ́n wọn lójú, láti fìyà jẹ wọ́n. Ọlọ́run wá yọ̀ǹda wọn fún ọdún mẹ́wàá, wọ́n fi jìyà. Ìgbà tó wá di ọdún mẹ́wàá, wọ́n wá ṣe kan. Let's go. For 10 days. After, okay, only and it came to pass after 10 days that the word of the Lord came unto Jeremiah. So Jeremiah begged Jeremiah will leave people about my blessing alone. Pé ìyà yìí tó gẹ́ o lẹ́yìn ọdún mẹ́wàá. So Jeremiah wá kayọ̀ ọdún wọn fi ń jìyà. Ó wá lọ fi ọdún yẹn gbà òtàdúrà. Ó wá gbà wọ̀ fún ọdún mẹ́wàá. Ìgbà tó wá dé ọdún mẹ́wàá yẹn, Olúwa wá sọ̀rọ̀. Ó wá sọ̀nà àbáyọ fún wọn. Gbàgbọ́ àfẹ́lẹ́ kan tó ń láàárọ̀ yìí ọ̀run máa sọ̀nà àbáyọ fún wọn. Ọ̀nà àbáyọ kó òun ìṣòro tó ń là kọjá. Ọ̀nà àbáyọ kó òun ogun tó wà. Ọ̀nà àbáyọ kó òun gbèsè òun bó ṣe jẹ́ nínú ẹ̀
lónìí ó yá ọ̀run sọ fún ọ. The Lord will speak to you the way of escape out of that predicament, out of that marital challenges, out of that financial challenges, out of that ministerial stagnation. The Lord will speak to you the way of escape in the name of Jesus. He will show you the way out. You will see the way out. You will see a way out in the mighty name of Jesus. So, you know, said, then called he Joanna, the son of Karesh, and all the captains of the forces which were with him, and all the people from the least even to the great. Over gbogbo àwọn èèyàn tó wà nílùú yẹn, gbogbo àwọn ìjòyè àti ọba, gbogbo àwọn jagunjagun ńláńlá ó pọ̀ wọ́n jáde. Látọ̀rọ̀ tó dàgbà tó kéré jù gbogbo wọn á péjọ. Mẹ́kọ́ yẹn yín ni o. Ó wá ní, and he said unto them, thus said the Lord, the God of Israel, unto whom he sent me to present your supplication, your prayer before him. Gentlemen, àwọn ìwé ẹ̀rọ náà pé kúrò máa bẹ ọlọ́run pé kí ni ọ̀nà àbẹ̀wò fún olúyà yìí. Fọ́nrán yìí, àwọn ti jìyà tipẹ́, ìdílé láti jìyà tipẹ́ ṣùgbọ́n ọ̀nà àbẹ̀wò ti là fún ara ẹ̀. Ó ti wà nínú àìrọ́mọ bí yẹn tipẹ́ láàárọ̀ yìí ọ̀nà àbẹ̀wò là fún ọ. You have been in that condition of childlessness for a long time. Ó ti wà nínú àìlọ́kọ tipẹ́, ó ti wà ní ipò àìláàánú tipẹ́, ó ti wà ní ipò àìlọ́wọ́ tipẹ́, kò tẹ́sẹ̀ tó fẹ́ rí ọ ẹnikẹ́ni fẹ́ gbóhùn ẹ. Ṣùgbọ́n láàárọ̀ yìí lórúkọ Jésù ọ̀nà àbáyọ kúrò níṣòro yẹn ó yá kó là fún ọ. Ó ní which ye sent me, supplication before him. If ye will still abide in this land, then will I build you and not pull you down. Tẹ́gbọ́ tó ní. Ó ní verse 10. Ó ní bí ẹ̀yin ó bá gbé ilẹ̀ yìí lóòótọ́, nígbà náà ni èmi ó gbé yín ró, èmi kì yóò sì fà yín lulẹ̀. Ẹnìkan wà bí torí pé o gbọ́n sí àṣẹ lọ́wọ́ ọ̀run máa gbé ọ̀rọ̀. Ọlọ́run ò ní fa olulẹ̀. Kí ló ń lẹ ilẹ̀ yìí tó bá sì lè gbónú Ọlọ́run, tó bá sì lè gbónú òótọ́, tó bá níjọ́ ẹgbẹ́ awo, tó bá níjọ́ ògbóni àti ògbóni, tó bá níjọ́ ẹgbẹ́ court, tó bá ní ìfẹ́ wọn sílẹ̀, Ọlọ́run ní láì ka ìyà tó ti jẹ sí, òun sì máa gbé ọ̀rọ̀. Òun sì máa bójú wò ọ́, òun sì máa gbé ọ dìde, òun yẹ kó ṣubú lẹ̀ mọ́, níbi tí a ti gbé ọ ṣubú, ó yá àánú gbé ọ dìde, níbi tí iṣẹ́ rẹ ti ṣubú, tí o lè dé mọ́, ó yá àánú kó fà ọ dìde, ìkóyà tí ìpèrè ti ṣubú lára yìí, ó yá àánú gbé ọ dìde. In that location where you have been failing, where your business has fallen, where your marriage has fallen, where everything you are holding on to has fell out from your hand, the mercy of God shall raise you up. Amen. In the name of Jesus. Amen. Only I will build you and not pull you down, and I will plant you and not pluck you up. For I repent me of the evil that I have done unto you. Ẹgbọ́n, ó ní bí ẹ̀yin ó bá gbé ilẹ̀ yìí lóòótọ́ nígbà náà ni èmi yóò gbé yín ró, èmi kì yóò sì fà yín lulẹ̀, èmi yóò sì gbé yín, èmi kì yóò sì fà yín tú, nítorí èmi yí ọkàn padà ní ti ibi tí èmi ti ṣe sí yín. Shout hallelujah. Hallelujah. Ọlọ́run ló sọ̀rọ̀ mí o. Olúwa ní èmi ò gbé yín ró, mi ò ní gbé yín lulẹ̀, èmi ò ní fà yín tú. Mo gbàdúrà àwọn tó ti pinnu àti fà ọ́ tú kúrò nílẹ̀ àlàyé, gbogbo ìpinnu ibi láti fà ọ́ tú kúrò lórí ilẹ̀ lónìí ó yá ọ̀run sọ̀rọ̀ àṣà. Every evil plan for that the enemy had to uproot you from this world, gbogbo agbára tó lọ máa fà ọ́ tú sáni pé òun máa gbẹ̀mí ẹ lójijì lórúkọ Jésù ó yá ọ̀run sọ̀rọ̀ àṣà. Àwọn náà ó ní èmi ó sì yí olúkúwàdà sí ibi tí mo ti rò sí yẹn pé Ọlọ́run fúnra ẹ̀ ló ń gbógun tì wọ́n, Ọlọ́run fúnra ẹ̀ ló róbi sí wọn, olómú kí ibi ó bá wọn, olómú kí ọwọ́ ọ̀tá ó ká wọn. Ẹgbẹ́ tí wọ́n bí ara gbàtí mo kà lóko mo pariwo mo yẹ so ibi láti ọwọ́ Ọlọ́run wá ló ń fi àjẹsẹ́ ní fọdún mẹ́wàá pé wọ́n ti ṣẹ̀ sí Ọlọ́run wọn. Olúwa ní bí wọ́n bá ló padà pé òun máa yí ibi yẹn padà, òun yí ọkàn padà pé òun á da ibi yẹn dúró. Bí ìwọ náà bá padà lára yìí, if you are going to repent this man from sin, from iniquity, the Lord will change his mind
from the evil he has proposed in your life. Amen. And I pray that the evil will not continue in your life anymore. Amen. Calamity will not continue in your life anymore. Amen. This lack will not continue anymore in your life. Amen. Financial instability will not continue anymore. Amen. Every ancestral curses, ancestral evil covenant will not continue with you anymore. Amen. The battles of your father's house will not continue with you anymore. Amen. Because God will change his mind. God will change it. Amen. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. Only be not afraid. Mother of the king of Babylon. Yẹn bí àwọn bá tó fi ẹ̀jẹ̀ wọn. Ó kọ́ máa bẹ̀rù wọn mọ́. Má bẹ̀rù ọ̀tá ẹ̀ mọ́. Tó bá ti rí àdúgbò, má bẹ̀rù ẹ̀ mọ́. Ẹni tó bọ́lá kì í bẹ́ẹ̀ yàn. Ẹni bá bọ́lá kì í bẹ́ẹ̀ yàn. Ẹni bá bẹ̀rù ọba Babylon mọ́. Ọba Babylon ló sì kó wọn lẹ́rú. Ọba Babylon ló sì fi àjẹ wọn. Wọ́n ní ká bẹ̀rù ọmọ pé wọ́n ti rí Only be not afraid of the king of Babylon, of whom ye are afraid. Be not afraid of him, said the Lord, for I am with you to save you and to deliver you from his hand. Oh, only ẹ má bẹ̀rù ọba Bábélì mọ́. Ẹni tí ẹ̀yin ti bẹ̀rù, èmi ṣe ẹ má ṣe bẹ̀rù rẹ̀ ni Olúwa wí. Nítorí èmi wà pẹ̀lú yín láti ràn yín lọ́wọ́ àti láti gbà yín ní ọwọ́ rẹ̀. Shout hallelujah. Hallelujah. Ẹnì kan gbẹ́dọ̀ yìí Ọlọ́run máa ràn lọ́wọ́. Ọlọ́run máa gbà lọ́wọ́ ọ̀tá rẹ̀. Ọ̀tá tó lágbára gbọ́dọ̀ Ọlọ́run máa gbà lọ́wọ́ ẹ̀. Má bẹ̀rù ogun tó ń là kọjá mọ́. Má bẹ̀rù ọ̀tá rẹ̀ mọ́. Ṣùgbọ́n ṣe pé olùpadà yí padà kó o mẹ́ṣẹ̀. Yí padà kó o méwàá ìkà. Yí padà kó o ra àwọn tó ń ṣe tó fi bá àwọn inú. Olúwa ni ẹ má bẹ̀rù. Torí pé èmi yóò ràn yín lọ́wọ́. Èmi yóò sì gbà yín. Kúrò nínú ipò ogun tó wà ní ọ̀run máa gbà ọ́. From that challenges you are passing through, the Lord will deliver you. The Lord will deliver you. He said, fear not. What is your fear? When are you scared? What has been your unknown fear? Fear of unknown that you are. Fear of old age. Fear about your children. Fear about finances, about money. Fear of your job. You will not be laid off. Amen. You will not be laid off. Amen. Fear of your life. Well, where am I going? Where is my life going? When will I make it? When will my destiny happen? When will I fulfill destiny? My head is going. Those fears, this morning, the Lord will take those fears away. Amen. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. Number 12. That's where I'm going. Only and I will show mercy unto you. Let somebody shout amen. Amen. He said, I will show mercy unto you that ye may have mercy upon you and cause you to return to your own land. Only èmi ó sì fi àánú hàn fún yín kí ó lè ṣàánú fún yín kí ó sì mú kí ẹ̀yin padà sí ilẹ̀ yín. Shout hallelujah. Hallelujah. Shout hallelujah. Hallelujah. The Lord will show you mercy this morning. Amen. The last word that God spoke to them is that I will show you mercy. That despite what are passing through, mercy has prevailed. It was mercy that prevailed over 10 years plague. Over captivity, mercy prevailed. Over the anger of God, mercy prevailed. The only thing that can prevail when God is alive with you is mercy. The only thing that can prevail over the anger of God over your life is mercy. The only thing that can make your enemy to stop what they are doing against you is mercy. The only thing that can make you to get to your promised land is mercy. Only when God has mercy on you, all these promises will be fulfilled. So what happened? Quickly, 5 things that happen when mercy has prevailed. From this text, from this scripture we read. 5 things that happen when mercy has prevailed. Bí àánú bá ti borí, a máa mú kí Ọlọ́run kó yí ọkàn padà. Hallelujah. Hallelujah. It will make God to change his mind. Only and he repented me. I've changed my mind against all the suffering I want to suffer. I want to suffer you. All the plague I brought upon you, all the captivity I put on you, all the yoke, all the reproach, all the shame I put on you. I repent. I change my mind. So when mercy has prevailed, it makes God to change his mind. I'm not going to yí ọkàn padà. I'm not going to dákẹ́jẹ́. I'm
àánú tọ́lá kó yí ọ padà lórí ẹbí yìí lórí ilé yìí lórí ìpè yìí ìjìyà tí ọ̀run fi ń jẹ́ náà ni ó yá àánú yí padà. ayélujára sáyẹn ká ó lè bá sọ mìíràn ilé ká ó lè bá sọ táàgì kankan bá sọ ọgbọ́n àtọ́sọ yẹn bẹ́ẹ̀ dẹ́rẹ́ ẹ̀dọ̀ àtẹ́lẹ̀ àbùkù láàrin ìlú tá a ti bí wa àti láàrin ìlú tá a ti jáde lónìí àánú kí ọ̀run yí ọ̀kan rẹ̀ padà. I'm speaking to your foundation now. It is not because of you, not because of the sin you have committed, not because of what you have done, but because of what your forefathers have done. And God is annoyed with that generation, with that family, with any child that comes from that lineage. And coincidentally, you came from the lineage that God is annoyed with. But today, because mercy has made God to change his mind, the mercy of God will change the mind of God and have mercy over your family and your lineage in the name of Jesus. Amen. Maleke tunda siakata yailike koma sida fiada na dia domaska. Piraliaka takoma sida li eteja ka komaska. Mirwalike mpolia ka siadi ne kiteli ke tokoma. Duduma indenge kan taiga fadino son taliaga. Mayeke te akoma siada fedia ne edu moskata. Amen. The mercy of God shall visit your foundation. Amen. And your foundation shall be repaired. Amen. By his mercy. Amen. In the name of Jesus. Amen. Mo tu àwọn àṣírí kan láàárọ̀ yìí. Mo fẹ́ gbogbo ẹ̀kọ́ àná mi pẹ̀lú mi. Mo àṣírí tí mo tún yìí. Yóò sì fanu ayé wa. Torí pé àti ní ìṣẹ̀lẹ̀ ọ̀rẹ́dì. Torí pé àánú ti borí fún wa. Bí àánú bá ti borí, a máa mú kí Ọlọ́run kó yí ọkàn rẹ̀ padà. Ìkejì, bí àánú bá ti borí, a máa mú kí Ọlọ́run kó ṣe ohun tí kò fẹ́ ṣe. Ohun tí ò ní ṣe pé ìran yìí mi ò ní kẹ́kẹ́ ìdìde láyé. Bí ẹbí yìí kò sẹ́ni tó máa ṣe rere níbẹ̀. Ṣùgbọ́n bí àánú bá ti borí, a mú kí Ọlọ́run kó yí ọkàn rẹ̀ padà. When mercy has prevailed, whatever the judgment God has passed against you, against your lineage, against your ministry, against your job, against your marriage, it will make God to change his mind. It will make God to change his mind. It will make God to do what he is not willing to do. Àwọn kẹ́lọ́n kò ṣe ohun tí kò fẹ́ ṣe. Ohun tí wọ́n ṣe ń bí kò fẹ́ ṣe. Ó sọ pé òun fẹ́ fìyà jẹun àjẹkù ni. Ṣùgbọ́n nígbà tó ti gbàdúrà ọdún mẹ́wàá tó wá ṣàánú fún wọn, ó wá ṣe ohun tí kò fẹ́ ṣe. Lórí ayé ara yìí, lórí ẹbí lórí iṣẹ́ lórí ìgbéyàwó rẹ̀, ló ṣàṣẹ rẹ̀ ohun tó lọ́nà òfẹ́ ṣe Ọlọ́run kò ṣe é. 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 What God is not willing to do for you, the blessing that you are not qualified for, the mercy of God shall deliver it unto your hand in the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. Number 3. Bí àánú bá ti borí, àmọ́ kẹ́rọ̀ kó pa ìdájọ́ rẹ̀, àmọ́ kó pa kí ni o ìdájọ́ rẹ̀. To make God to erase, to cancel the judgment. Ó dàbí ẹni adájọ́ ẹ̀kọ́ ni pé ó pààyàn, a máa gbé lọ ní ẹjọ́, adájọ́ ẹjọ́ yìí. Mo ń wo pépà lánàá láàárọ̀ yìí àtàná. There's a pastor in Àkúrẹ́ tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n gbére fún pípa ọmọ ọdún kan sọ ṣọ́ọ̀ṣì yẹn kákótúká wọ́n jóná kò tó gbé máa wọ́n wo ọkùnrin pé máa yẹ òmò nípa ẹ̀ mọ́sálọ́jà nígbà ẹ̀ máa yẹ òmò nípa tó ṣẹlẹ̀ yẹn àkóbá ni so wọ́n wá fẹ́ tú àpíìlì láì tó tóbi adájọ́ wa ní òun máa dá ẹjọ́ yẹn padà so bí àánú bá lè sọ̀rọ̀ fún àánú àdálẹ̀ pé ó ti pé ọdún kan àbọ̀ méjì ó ti wà ní ẹ̀wọ̀n báyìí kò dẹ̀ sí àṣẹ pé ọmọ ti ọ̀dọ̀ bó ṣe wà ń bẹ̀yẹ náà lọ sí wádìí wọn ò ní kankan kò sí evidence ohun tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ wọ́n bẹ̀rẹ̀ lórí ṣùgbọ́n mo gbàdúrà fún àpò yẹn àánú máa fọ̀ fún mi ò kú wọn rí so àwọn kí wọn kó pa ìdájọ́ rẹ̀ ẹni tó pààyàn ẹni tó jalè bó bá rí àánú gbà wọn á pa ìdájọ́ rẹ̀ discharge ara gbogbo tí ìran yìí ti ṣe tí wọ́n ti dání lẹ́jọ́ lónìí àánú máa pa ìdájọ́ rẹ̀. Over
your life, the mercy shall cancel the judgment. The judgment of death over you. The judgment of suffering over you. The judgment of calamity over you. The judgment of sickness over your life. The judgment of suffering over your life. The mercy of God shall cancel it. How they must come. Meselia Kaido Baluya Edoskia Efitaya Mandokia. It made God to cancel judgment. Ampopa ìdájọ́ rẹ̀. Mi ò mọnú ẹgbẹ́ àwọn tá ti dá lẹ́jọ́ báyọ̀. Inú ẹgbẹ́ àjẹ́ ẹgbẹ́ mi tá ti dájọ́ kú fún ọ. Gbogbo inú ẹgbẹ́ ìmùlẹ̀ tá ti dá lẹ́jọ́ ibi. Lónìí àánú apẹ̀lẹ́ yẹn. The judgment of the coven of witch and wizard that is hanging on your head. The mercy of God shall cancel the judgment. Amen. In the name of Jesus. Amen. You are in America, you are in UK, you are in Canada, you are in Europe, you are in Africa. You are there. Nothing is working for you because the enemy has judged you wrongly in your village. The judgment that have judged you in your village, I cancel the judgment now. Amen. By the mercy of God. Amen. By the mercy of God. Amen. By the mercy of God. Amen. And number 4. Bí àánú bá ti borí, a máa mú kí Ọlọ́run dáwọ́ ìbínú àti ìyà rẹ̀ dúró. A ń kọ́ dáwọ́ ìbínú àti ìyà rẹ̀ dúró. Ẹgbẹ́ Ọlọ́run sọ fún ọmọ sẹ́lì, ó ní ìyà yẹn, ó ní ẹ̀wọ̀n ní jìyà mọ́. Ẹ má bẹ̀rù ọba Bábílónì mọ́ tó ń fi ní jìyà. Torí pé òun ti dáwọ́ ìjà, òun fi àjẹ yín tó ń fà nílé ọ̀tá lọ́wọ́. Ṣùgbọ́n tó ń bá dáwọ́ ìbínú dúró, àwọn tó ń dá ọ lẹ́bi tó ń pọn lóbi ọ̀sẹ̀ àwọn náà ṣíwọ́ iṣẹ́ mo padà fẹ́ nìkan lónìí ọ̀tá rẹ̀ máa ṣíwọ́ iṣẹ́ rẹ̀ yẹ́ ọ̀tá tó pọn lóbi máa ṣíwọ́ iṣẹ́ mo ló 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 máa ṣíwọ́ iṣẹ́. It make God to stop his suffering, to stop the penalty, to stop his anger over you. And so shall it be done again. Amen. And after that's one, bí àánú bá ti borí, àánú máa pa àṣìṣe àná rẹ́. A máa pa àṣìṣe àná rẹ́. Gbogbo àṣìṣe rẹ̀ àná, gbogbo àṣìṣe rẹ̀ àná. Gbogbo àṣìṣe tó ṣe níbẹ̀rẹ̀ ayé rẹ̀. Ìyà kò sí tó ń kí ìrìnàjò ayé rẹ̀ ló ṣe rí. Àwọn yìí àánú máa parẹ́. Ẹ̀rí àbàṣà gbogbo àṣìṣe rẹ̀ ní àná. Gbogbo àṣìṣe bàbá àti ìyá rẹ̀. Lórúkọ Jésù àánú kò parẹ́. When the mercy has prevailed, it will make God to erase your past mistakes and errors. It will erase your past mistakes and your error. I know the mistake you have made, the error you have made that brought you to where you are today. Because the mercy of God is speaking for you. Because the mercy of God is prevailing in your life. The law will erase and terminate and cancel the past mistake and errors you have committed in the name of Jesus. Amen. In the name of Jesus. Amen. Ohun tí àánú máa ń ṣe tó bá ti borí ìkíní. Bí àánú bá ti borí, àmú kí Ọlọ́run kó yí ọkàn padà. Ìkejì, àmú kí Ọlọ́run kó ṣe ohun tí kò fẹ́ ṣe. Ìkẹta, àmú kí Ọlọ́run kó pa ìdájọ́ rẹ̀. Ìkẹrin, àmú kí Ọlọ́run kó dáwọ́ ìbínú dúró àti ìyà dúró. A máa pa àṣìṣe àná rẹ̀. Bí àánú bá ti borí. Ẹnìkan sí wò mí, ohun mọ́ àwọn tí mo sọ yìí nínú ayé ló fara hàn. Kí àánú bá lè borí kí ló tó láti ṣe. Ẹgbẹ́ ó sọ wọn sẹ́lì, ó ní bẹ́ẹ̀ bá ṣe kan báyìí, èmi náà ṣe kan báyìí. Ó láti di ọmọ Ọlọ́run, must be a child of God. By repenting from sin, only repent. If you can repent, I will do this. By repenting from errors. Don't continue that sin. Don't continue that mistake again. Repent from sin. Repent from iniquity. And turn a new leaves. Put on a new garment. Change your attitude. Change your behavior. And by so doing, the Lord will do those things I said He will do. Amen. Number 2, pray for forgiveness. You know, all the people told Jeremiah, said, go to God for 10 days and fast and pray for us that He should forgive us. He had already told. And he pray for forgiveness and God forgive them. God will forgive you this morning. Amen. Number 3, deliberately ask God for mercy in prayer. Deliberately ask God. That's what we are doing. And every Wednesday we are going to be doing it.
pásítọ̀ kan sọ̀rọ̀ kan ọ̀gá mi ló sọ fún mi pásítọ̀ ti di lára ẹ̀ ó lọ bọ́ olùkọ́yà olùkọ́ fẹ́ àná etí ó ní máa ní kó lọ pápá ní kó lọ béèrè fún àánú fún ọdún pé àdúrà kẹta máa gbà fọ́dún ọdún kan kó máa béèrè fún àánú. ó ní kó má sọ nǹkan mi máa yẹn náà ni ó ní for the whole year ó lóun ò béèrè fún ẹni tí o sábà olúwa ṣàánú fún máa yẹn sì máa yẹn ti di ńlá ìgbẹ́ ti di ńlá tó ní pé ìṣe nípa ipá ìgbẹ́ nípa àánú. Ọlọ́run. àwọn ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ everywhere ṣe fún abẹ́rẹ́ fún àánú lórí ayé wa lórí ìpè wa lórí ìdílé wa kí àánú kó sọ̀rọ̀ ó ṣòro fún wa gbogbo àwọn tí ó dìde láyé tẹ́lẹ̀ ní àbábá rẹ̀ dìde a ní àánú orí wọn ò lè sọ pàtó ohun tí wọ́n ṣe fọ́lọ́run wọn ò lè sọ pàtó ohun tó ṣẹlẹ̀ wọ́n ní àánú ní mo rí gbà àánú mo rí gbà o mi ò lóhùn ìṣògo nípa tàwẹ̀ mo yàn lẹ ìwà mímọ́ mi kò gbé wọn ṣùgbọ́n akọjú síbi ṣe lóore bàbá aláàánú mi ẹ má ṣe o bàbá. Lẹ́yìn kọ́ máa sàdálì kí n tún mọ̀ sàfí àdàlàbọ̀ kọ́ ni. Láàyè ìwọ náà máa rí àánú bá. Mo gbọ́ òun yẹn mi ò gbọ́ from anywhere olúwa ní àánú ti borí lọ bẹ̀rẹ̀ program yẹn àánú ṣe kí ni o àánú borí wọ́n sọ kí àánú borí fún ọ ní gbogbo ọ̀rẹ́. Ìkẹ́ni sow a seed of mercy wọ́n náà ìwá ẹnìkan ṣàánú fún wọ́n ẹnìkan tó lè máa ṣàánú fún ohun tó bá ní ìbáṣe oníbàárà ìbáṣe ẹni tó tu ọ ẹni tó ní tu ọ máa ṣàánú fún máa fúrúgbìn àánú sow a seed of mercy to this ministry into your churches into the life of people look for some people who are suffering sow a seed of mercy there onífẹ́ tó bá ṣàánú yóò rí àánú tó bá ṣàánú wọ́n náà wà rí àánú gbà so fúrúgbìn àánú kó wà lè rí àánú gbà. Number 5 determine to obey God. Oníṣẹ́ yìí yóò gbọ́ ohun tí mo sọ yìí ó tẹ́ bá lè gbọ́ lóun fi àánú mu ilé lẹ́yìn ilẹ̀ ìṣeré rẹ ọ̀run àfàánú mọ́ débẹ̀. Ilẹ̀ ògo tiẹ̀ ọ̀run àfàánú mọ́ débẹ̀. Ilẹ̀ kan wà tí ó ń so èso wúrà àti fàdákà tó ń so fún wàrà àti oyin ọ̀run máa fi àánú gbé ọ débẹ̀. Ilẹ̀ tó máa dé tó ti ń ṣe làálàá kó tó jẹ mọ́ ilẹ̀ tó máa dé tí àyànmọ́ rẹ̀ fi máa fọ́n ilẹ̀ tó máa dé tí ògo rẹ̀ fi máa fara ilẹ̀ tá a máa dé tí ìpè fi máa dìde ó yá àánú tó wà débẹ̀. In the name of Jesus. Amen. Shout amen. Amen. Ìyá ìdè ló ká gbàdúrà olúwa ṣe fún ọ̀tá bọ́lá rẹ̀ yìí. Begin to thank God for the word I've listened to. If the word has really touched you, then thank you Lord for the word, for the revelation of the word, for revealing your word to your son. Thank you Lord Jesus for the word, for the message you have listened to this morning. Lord, let it have a manifestation, have a physical expression in our life. In the name of Jesus. Amen. In Jesus' name we pray. Olúwa fàánú gbà mí. Dáríjì ni kò ṣàánú fún mi. Gbogbo ẹ̀ṣẹ̀ náà mi fàánú dáríjì. Fàánú gbé mi dìde ó yá àdúrà. Orúkọ Jésù. Abá ọmọ ẹ̀mí mímọ́ o. Olúwa fàánú gbà mí o. Olúwa fàánú gbà mí. Gbogbo ẹ̀ṣẹ̀ náà mi Olúwa fàánú dáríjì. Málékè Súbraliadé. Olúwa fàánú gbà mí. Olúwa fàánú gbà mí Ọlọ́run. Olúwa fàánú gbà mí Ọlọ́run. Olúwa fàánú gbà mí. Olúwa fàánú. Name we pray. Amen. I pray for all of you watching me online and those who are here that mercy has prevailed over your life in the name of Jesus. Amen. Mercy has prevailed for you in the name of Jesus. Amen. Gbàdúrà fún ẹnìkan tó lè rí àmì ṣe àánú máa mú kí ọlọ́run kó yí ọkàn rẹ̀ padà. Gbàdúrà fẹ́ tó rí àánú ṣe àánú ọmú kọ́nà kó ṣe ohun tí ò fẹ́ ṣe fún ọ. Orúkọ Jésù àánú ọmú kọ́nà kó padà jọ rẹ lórí ayé rẹ. Gbàdúrà àánú ọmú kọ́nà kó dáwọ́ ìbínú àti ìyàtọ̀ lórí ayé rẹ. Àánú máa mú àṣìṣe àná rẹ kúrò. Àánú máa pàṣẹ àná rẹ rẹ. In the name of Jesus. Thank you, my God, for prayer. Thank you, Father. In Jesus' name we pray. Amen. In Jesus' name. Let's share the grace and fellowship. May that grace Grace of our Lord Jesus Christ, the love of God, and the same fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us
all the days of our life, and we shall dwell in the Lord forever and ever. Amen. Shout 7. Hallelujah. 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 Amen. Thank you, Father. You are blessed in Jesus' name.